ẹ káàbọ̀ padà sẹ́rẹ́ sí mo lérò pé ẹ lọ síbi kankan torí pé mi náà ṣe kí ni mo ṣì wà ń bí báyìí. Àwọn obìnrin mo ti dé sọ́dọ̀ wa o, àwọn obìnrin mo ti dé sọ́dọ̀ wa nítorí pé ó ṣe pàtàkì àwọn obìnrin náà lápọ̀jù oge. Àwa la máa ń ṣoge tó pọ̀ jù. Ẹ jẹ́ kí n mú láti irun orí. Ṣé ohun tó bá yẹ ọmọ èèyàn lórí èèyàn, ohun tí ò bá yẹ èèyàn ò yẹ èèyàn. Ẹlòmíì á rí irun lórí model. Bóyá model yẹn ó fi ṣe nǹkan lórí tẹ́lì ni ò kò mọ̀ kò yé. Bóyá model yẹn ṣe kí ni, bóyá àwọn jẹ́ àwọn tó ń ṣe runway model. Bóyá báwọn fi polówó ìpara kan ni, àbí báwọn fi polówó bóyá oúnjẹ, bóyá aṣọ. Ẹ mọ̀, bí ó fi polówó nǹkan kan ni, ẹ mọ̀, ẹ kọ̀ rí lórí model rẹ̀ pé irú ojú tọmọdé yìí nílé mi náà ni, jẹ́ kí n lọ ṣe sórí. Ẹ wàá ṣe irun jákujàku sórí ní àwọn irun tó dẹ̀ dára dẹ̀ wà, àwọn irun lẹ̀ wa gan tó dáa ó pọ̀, àwọn bíi dìdí ṣùkú ọlọ́gẹ̀dẹ̀, ṣùkú alágbàgbà, kọjú sọ́kọ, ìpàkọ́jújó wà, oríṣiríṣi àwọn irun tó wà tó jẹ́ pé tí wọ́n bá ṣe báyìí, ọkọ èèyàn á máa dá tọ́ síyàn lọ́rùn ni. Àwọn tó pé tí wọ́n bá ṣe tẹ́ máa rí ìsàlẹ̀ orí wọn, ó pọ̀ ń bẹ lọ́kọ̀ọ̀kan òjọ̀kan, ṣùgbọ́n ṣé kí ni ẹ̀ ní ṣe rẹ̀? Tẹ́ bá fẹ́ wá ṣe, níbo ni kí èèyàn má fi gbọ̀ngàn sí, ìsílẹ̀ ti rí èmi gan sí, èmi gan máa ń fix irun, ṣùgbọ́n èyí tó yẹ orí mi òun lẹ máa rẹ̀ lómi àfapá kan báyìí, á ṣe sápá kejì, kò dáa tó. Irun tó wà fún fashion orí tẹ́lẹ̀, bóyá ẹni yẹn ń ṣe modeling, ó yàtọ̀ sí ìwọ tó jẹ́ ọmọlúàbí tó ń rìn lọ nígboro. Tó bá wá rí irun lórí èèyàn báyẹn tí wọn náà wá mú tó ṣe, kò dáa tó. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ṣé ti gbọ́? Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká gbìyànjú ká máa wà ní ìmọ́tótó orí ní gbogbo ìgbà. Ẹlòmíì á ṣe irun oṣù 6 oṣù 8 sórí. Ara ìwọ̀ntúnwọ̀nsì oge ni, torí pé ìṣoge tó dára. Tẹ bá ti ṣe ohun tó bá ti ń pẹ́ jù lórí, iná máa wọ̀ á máa rùn. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣoge ní ìwọ̀ntúnwọ̀nsì náà nìyẹn. Ẹ jẹ́ ká ṣe irun tó bá yẹ orí wa. Ẹlòmíì kẹ̀dẹ̀ gbogbo wájú rẹ̀ báyìí ó ti dìyà mí lẹ́kọ̀ọ́. Mi fi bú yín o. Mo kàn ń ṣàlàyé ni. Ẹni tó bá wọ̀ kí gbogbo wájú irun òun ó ti dìyà mí lẹ́kọ̀ọ́. Ó mọ irú ohun tó jẹ́ kó òun ṣe. Kó gbọ́dọ̀ ṣe irun tó jẹ́ pé bí lóun fẹ́ ṣe Ghana weaving, tó máa wá fà lọ sẹ́yìn. Àkọ́kọ́, ó máa já irun yẹn sí. Ẹ̀kejì, kò ní yẹ orí ẹ̀ mọ́. Ó máa dàbẹ́ ní pé kí ni, máa dàbẹ́ ní pé wọ́n mú blade wọ́n fá iwájú orí ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe irun tó bá yẹ orí wa. Wọ́n ní màá gẹrí mi bíi tàṣàkẹ́, tí ò bá yẹ bíi tàṣàkẹ́ ńkọ́? Màá dirí mi bíi tàdùkẹ́, tí ò bá fáìn lórí títẹ bó ṣe fáìn lórí àdùkẹ́ ńkọ́? Ṣe irun tí ó bá yẹ orí títẹ ara ẹ̀. Báwọn kí irú nǹkan báyìí ló máa yẹ orí mi, irú nǹkan yẹn ni kò ṣe sórí ara ẹ̀. Má sọ pé torí pé lágbájá ṣe nǹkan báyìí, èmi náà fẹ́ ṣe irọ́. Ẹ má wo aago aláàgọ̀ ṣiṣẹ́, ẹ má wo ọwọ́ olówó, ẹ má fi ṣiṣẹ́, ẹ má wo irun onírun fi ṣe irun ti yín. Ẹ ṣe irun tó bá yẹ yín. Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn fashion designer tó dáa, tàbí ọ̀dọ̀ àwọn hairdressers tó dáa, tẹ́ bá dìbò irú ara tí mo ní, irú aṣọ wo ló yẹ kí n wọ̀, wọ́n á sọ fún yín. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá lọ sọ́dọ̀ hairdresser tó dáa, tó mọṣẹ́ níṣẹ́, wípé irú orí tí mo ní yòó, irú wo ló yẹ kí n ṣe. Wọ́n á yàn fún yín níyàn dáadáa. Nítorí èyí, láti orí irun ṣíṣe, òun náà ni oge obìnrin ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká ṣe irun tí ó yẹ orí wa. Ẹ má jẹ́ ká dẹ̀ máa fi gbogbo fix wave on. Kò yẹ yín. Ẹ jẹ́ ká máa ṣe dídì, ká máa ṣe weaving, torí pé ó máa ń sọ irun jí. Irun tó bá ti já á pé jí. Kò yẹ yín. Ẹ jẹ́ ká máa ṣe àwọn irun ilẹ̀ wa, torí pé ìwọ̀nsí òun náà ni oge ṣíṣe. Mo rọ́wọ́ yín lórí Facebook o. Gbogbo nǹkan tẹ̀ ń jù sí mi náà ni mò ń rí. Ẹ ṣé, mo dúpẹ́ tí ń bá mi dá sétò. Ẹ jẹ́ kí n kúrò lórí irun kí n bọ́ sórí ojú. Ojú àwọn obìnrin ó ṣe pàtàkì lóòótọ́. A máa ń kun jẹ́ ṣàròjú mi bó ṣe gúrégé, bó ṣe ń dán, bó ṣe ṣáná, bó ṣe ń ṣe wàìwàì sí yín. Àmọ́ àpọ̀jù ò dáa. Ṣé rí màá pàdé ẹlòmíì lọ́nà bá máa wò pé àwọn aráalé ò nífẹ̀ẹ́ rẹ̀. Àbí kó jẹ́ pé wọ́n ti sọ kò gbọ́ sí wọn lẹ́nu. Torí pé sáálẹ̀ bá nífẹ̀ẹ́ tó bá jáde báyẹn, ó jẹ́ kó sọ fún pé arábìnrin ẹ padà sílé o. Ẹlòmíì irun ojú yìí wọn mọ bá ṣe ń kàn báyìí kọ́lọ̀ sókè ojú. Wọ́n lè bá kọ́kọ́ mú pẹ́ńsù yẹn náà, wọ́n lè fà fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kí wọ́n fà kọ́kọ́ gba Àbújá, kí kejì gba Kaduna. Kí wọ́n wá mú bóyá red, torí pé náà sì wọṣọ red àti ẹ bá ṣọṣe pọ̀ lára mi sìn. Ṣàrí pé kọ́lọ̀ aṣọ tí mo wọ̀ yìí ó ní pink, ó ní red, ó ní green, ó ní teal green, ó ní sky blue. Ìyẹn aṣọ tó wà lára mi yìí. Tẹ́lòmíì tó bá yẹ pé kò mọ color combination tó bá fẹ́ kùn, ó lè mú blue báyìí kó kùn báyìí, kó mú red kó gbé sókè, kó mú pink kó gbé sísàlẹ̀, kó mú blue kó fi parí ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń kùn. Tẹ́ bá wo ojú mi, ẹ máa rí wípé lóòótọ́ nǹkan tí mo wọ̀ ó wà ní ara nǹkan tó wà ní ojú mi, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀. Ẹ máa decide lórí color tẹ́ bá fẹ́ mú. Tẹ́ bá yẹ kó ẹ wọ aṣọ tó ní color tó pọ̀, ẹ decide lórí ìtẹ̀fẹ́. Ipò òkè color aṣọ yìí, color méjì ni mo fẹ́ mú bẹ́ẹ̀. Bóyá èmi sì mo mú pink, mo mú red, mo mú red àti blue. Ṣé rí ẹsẹ̀ mi, ṣé rí pé red ni? Ṣé rí pé òkèjú mi, ṣé rí pé blue ni? Ṣé rí pé tí mo ṣe kùn papọ̀, ẹ rí pé kò dàbẹ́ ní pé kan ń bá ìkan jà. Àmọ́ tẹ́ bá pàdé ẹlòmíì, wọ́n á kàn ṣe gbogbo ìṣẹ́gà, àwọn aṣọ mọ́ ojú kò dáa tó tí kò bá yé yín, kò ṣẹ̀ṣẹ̀ nu ká bèrè.
kò sẹ́ni tí wọ́n bí mọ́ kínní tẹ́ bá lẹ́ni tó mú rẹ dáadáa ládùúgbò yín ẹ súnmọ́ mo láwọn ọmọ kan ládùúgbò mi tó máa ń bá mi tó bá ti wò mí tó lóra móhùnmáwòrán báyìí wọ́n máa bá mi lé ẹjọ́ báwo lẹ ṣe kínní yẹn báwo lẹ ṣe tó papọ̀ mo láìkí ẹ̀ má dẹ̀ kọ́ wọn tí bá rí wọn lọ́jọ́ kejì inú mi á dùn pé wọ́n tẹ̀ ṣe dáadáa wọ́n ti jọmọlúàbí nǹkan tí mò ń sọ òye yín tẹ́ bá mọ̀ pé nǹkan yìí ò yé yín tẹ́ bá mọ̀ pé ókè o bí wọ́n ṣe ń kun ojú ìkó yé mi o ẹ béèrè lọ́wọ́ àwọn tí ó mọ̀ ẹ súnmọ́ àwọn àgbààgbà tó mọ̀ nípa iṣẹ́ yìí mo rú fún àwọn tó ń kọ́ makeup tó ń ṣe makeup tí wọ́n ń kọ́ yàn wọ́n pọ̀ owó yẹn ò kì í pọ̀ tẹ́pásíkẹ́ fẹ́ kọ́ personal makeup yẹn ni pé báwo mo ṣe lè mú A àti B papọ̀ tó máa fi ju ara wọn nígbà òkè èmi fẹ́ kun powder o mo fẹ́ ṣe nǹkan báyìí mo fẹ́ ṣe nǹkan báyìí báwo ni mo ṣe lè tẹ́ papọ̀ tó máa jọra wọn ẹ lọ bá wọn wọn akọ yín bákan náà ètè wa ó ṣe pàtàkì ẹlòmíì á lọ ra fake lipstick tẹ́ bá ra fake lipstick tó bá ti wá fàlà sétè yín